Ladies twerking up in this club. Jumping up in this club. Champagne popping up. Everybody turning up in this club. Twerking up in this club. Baba dara ni mo ki o. Gbogbo awon to sise ni ile le ise LENS Polytechnic OFFA ni mo ki o. Bi e se mu bi e se fere fun gbogbo awon omo kan tun wa kan tun ni ise akepo. Iya je ti yin e ni fun ti po. Yawo yin na, yawo yin tun fine. O na ni mo ki o. Gbogbo awon ore to bi ajiroba. I'm killing it.